the wedding anniversary in back colony mo to keyin na adisa be ku rire o e se pupo odun laye o inu owo ninu ola o ona ti ja ti mo si ni di meni kokan wa iseju perete loku fun mi adisa lori eto kere gbogbo wa de gba ori tun mo sin wa lo mo gbagbe awon oro ta mo nbara wa so mo ti e kiri si yin loju ri mo dupe pe egba ebon olohun ti nbe lara mi se pe won tweni tin ba yin soro mo dupe lowo yin o mo be se tewo gbebun yin mo mo ntenu mo bi oto ni keyin o ni ebun lara oto ni keyin o ri platform ti o ti fi ebun won to ba ri platform won tan to ni kawon eyan o tewo gbebun won lara re adisa dupe lowo yin ni gba gbogbo aye ti o ba re ni gbadura fun oku ni se ndupe lowo awon ti won mo ye to sumi amo tan fojojumo gbadura fun pe e seun wo pe mo so pe tin ba ni mi o re padura yin ro ni mo pa ori adura yin no nbu ile du sona ti wa to yo die gege bi odo ona odo amo yo adura le mi na ngba fun yin atawon mo yin pe won o se rere laye labe bu ti wo ko be ni babi amo aye pata e je won mo mo ya oloyo ojo Thursday oro kan tan mi wa ti mo fi se bi ibere ibere ohun ni mo bere lowo ni pe ore wo le da le se funra ode de gbere ju ah olohun ogo ni fo ko re wo ba to le kokoro iku ati lowo baba to ndunu mi ta ifuro pe mi ni mo ndo pe a tun wa dun ni kutu aro yi ka won to ngbo mi le ba mo pe le o to wo lo fi se oro si so iran mi adisa mo se nsori la tun fun mi loro mi mo bere lojo Thursday to ba gbagbe mo ni ore wo lo da ju ta le se funra wa mo si pada wa conclude pe lawon kan na ti won jo so polo kale pelu mi pe ke yan so to oro funra eni tori po nje labe lagbajo ni o mo le so to oro fun ohun to ba ngba lowo re ebun to ba ngba lowo re to pa o to oro mo ninu bi to pa mo lenu yo pada wa han le mo to ba ya se tun ni kin je fun ni kutu aro e mo tun tun je won tororo yi o fi mi sile lati jo Thursday di wakati yi kin si je koru mi le ba mo ni o se se ko je pe nikan wa to ye ko gboro yi ti o gbo mo ri je lowo re mo ri mu lowo re o si ran lowo o si dipo nsumo bibe ko tu o si le so fun o wa so pe ki gba moran ti e so ti e ko si wa nu akole po gbianju titi e adisa to ba so fun to awon ebo to ti fun awon ore to ti si fun won pata ni o pada wa di imo fun won na yo han le imo o toro mo so fun ko le pe a pada mo be lowo re be bo lo se rin adisa se mo ti je fun o ko ni fi se bo se ganga gongo to ati ni bo mo ya meji ba wole ti fun si jade to le kaluku won rerin kekekeke won pop champion o se se ko je pe won lo tan ra won je ninu ile ni mo to mo ya meji ba wonu yara kan na ti won jade pada tele igbo tun ti yun gbo si ti won ranju kokoko won lo se se ko je pe o toro ni won lo bara won so le kokan mo wa aya ti mo be ni iso toro o le koro lara re o le gbodi lara re o le tori e binu o ti le da won owo ore kan duro mo yo pada mo ranti re nigba ti wahala ba de bi lagbaja so toro fun lara nta won ida o le gbagbe laye le n to fi won sinu osoro be ni ida o le gbagbe e ida o si le gbagbe eni tori nu osoro to yanda re sibe aten to yo kuro nu osoro omi ore asiko nbo tokun yo mo pada mo ranti to birin yo si mo ranti lagbaja si so fun mi o mi o gbadura ko kabamo be ni mo mo so fun o pe ko se won ba titi e to ba se ri pe ati gboju oju e mo nlagbara die send message si aye ti rorun ko ti gbogbo n to wa lokan re pata be ni o a send die si make sure po receive e ko wa tun pe e sa se ri message mi to ba so pe yes orun re ti bere si ni monu tori ojo kan su won lo su ko si gbodo ro se mo pa laanu re ni to ba le baje o baje lopolopo nso amo ti nkan ba sele yo tabara le tabara oko yo si kan iwo na be ni o ti rawon iwa kan ti n fata mo igbese kan ti n gbe bo se se koji sinu ofin aye raye amo ogboju kuro nbe si le je nitori ijajo ni te joja ni atawon oro ko ba ku gbe to so si o amo se be bi mo ti so fun onijo ni pe ko mo wori bo mo lugu ba soro lisirisi si o mo lugu amo ti yan ko si ni
wa lara n tin pa ni bi o ti leyin ife ato ti lile ogo yawo gan egun re sangun yo bi lowo re pe sajo bere re ilu ni contribution nigba to n bere si ni sari soke sodo lati je eyan laye o le beere be mama estate lati so toro fun lori ojo kan su o si gbodo ro adisa olorun bi edumare sile aye lorun to n rorun mo opolopo e da ma n sari pe aye le beni ta ba wa won kan bu isele buruku ti isele nle aye ata won mi tagbara okunkun be lara won a le so pe aye le awon kan ti sori won lohun opin ile aye dogba be la won kan so pe adogba de le mo ku sibi kan ni ko wa tan jori ki meje je ta tribute yo mo contradict ara won bi mo tin sasaro lori oro yi oro la kan ti to mi wa olo si tun so si mi nu ku se laaro kutukutu yi mo se gbosuba fun polohun ogun ni foko oni be ni adogba de le mo ku sibi kan lohun olodumare toro ohun fi nkan kan san talaka ti olowo o si fi nkan fun gbogbo aye to equal ohun na lasiko wa 24 hours talaka din ni na lolowo ni be ni mo so fun bi kaluku se lo ohun lo yato sira won to ba ri awon eyan to nipa laye won ku giri mo time won ni o be ni o to ba si ra awon eyan to mu ile aye bintin won mo pe asiko o wulo be ni won se karamo re gidi gan ni mi en ba karamo asiko ko ni mo sirufe iwo ti won se bẹẹni to ba si mo po n fe nipa laye ko ni mo sirufe n ti won se Isaac Newton won le gbagbe itan re lai lai omo le gẹẹsi ni kodo omo January 4 ni bẹẹni lekin je bi 1642 ni won bi bayi adisa ajakalarun kan bele ni school re nigbo wa ni kekere odidi odun kan to su mefa ni won fi lo lewe ibi awon ore re tin sire orisirisi re kiri tan sire iyepe ti won lo fun orisirisi igbafe Isaac Newton pada soko baba re ni ibe lo ti se awon awari awon nkan to lagbara be ni mo so fun wo mi ma yin ni ipa laye latana duni dola ose ni won soro nipa re scientist to lagbara ni oni mo science tori re pe awon awari to fi 18 months mu sawari e ohun lo wa lara n to gboruko re jade awon time to ni kini wo fi nse ajo aye ti je ki mo kankan pe ko si time to sofo laye be ni nkan kan won engage tabi ko engage kankan gba oro ti won so fun mi ko si time to sofo laye nkan kan won engage tabi ki won engage kankan ohun to wa to engage ati tabi ti won engage iwo lo determine re ofofo lo engage aboro e mo beere lowo re ni nto engage ati nto engage oni o so bi ni ajo aye re o sere ri ko si asiko to sofo adisa asiko ti mo si nwo yo dro de omo ni ko se kama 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 awon time wasting friends wo ra pa won ti segbe kan ni o be ni mo so fun awon time wasting programs wo ra pa won ti segbe kan ni o awon time wasting adventures no gba won to ra wole ti kan fasiko re sofo danu wo mi ore a beta ko se ni kan mo ki a bayi ogunjo osu akoko do 2020 odun itun lo were were nu nto lohun bo fi jare everybody nu wakati 14 24 hours lo futalaka to lowo lo fe nti o lopolo aten to lopolo iwo lo mo bo se sasiko re febe labi to nfowo to mi ni ki mo rin ajo lo titi mo soro ti mo so iso sink sha be ni a beta ko engage are pelu nkan kankan bi be ko kokun engage mo to si engage e ati to engage iwo lo le determine re o to ba je pe nkan ti o ni fun oni result lo pada engage Fọmọ tí ń jẹ́rù ọ̀rọ̀ mi ò jù bá ń lọ àdìsá lóyìn lóhun ọmọ ìyá iléwédú nílòrin eléyìí sọná kọ́nà ó là ó kálà náà dìde fún mi èmi ni kọ̀kọ́ tàwọn olólùfẹ́ mi tó ń gbọ́ mi. Kedere aláàánú ṣáánú mi ó ọ̀nà là ó. Ori you propose na lo si wa. O fi ringi alusi kan dogo si onika. Jiji moji. Ni ni 20 to ba mo. Mo nlo senu owo mi. Ati je ati mu. Mama je onira fun mi. Gbede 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 ni ran koko lagbara o laye. Ohun gbogbo ti mo ba da wole. Baba je o yori si rere. Alanu shanu mi o ona la o
onola ko jini kutu aro ko mo si ri nkan kan gbo alanu shanu onola ile mi tin pe mi mu nlo alisa o ba se nkan kan o se o asi je pa won re re yi na ni le fa koko re sofo ile aye e ni fin takati eni ba tin fa koko sofo fin ile aye e takati be ni won so fun tori la eta wa yi ona la o pin si gba tasiko ni olorun ba se pin nu ba to laye wa la na ko mi la ma je ope ko to yi o la na mi sowo la na mi somo ope ta ki lo awon to sugba la na mi sala femi alabi olowo button mi mo dupe lowo osun won okoraji lo je ke mo wo mi lori Facebook kede ati lomba o ba mo share ke ma like page yen ma share ke ma like ona la o a tun gbora wa lola lowo oro le lori let's talk about it pelu olayin kajo e laye fele ojo ori on be o portable le isola are mu to re mu ti o sanwo be odun agunbi ade olowo tun mi o seun atawon akeko gbohun safefe ti won joko ti won wo mi lenu loju loju sori bo ti ri loni ko eob luruko mi